ó ti ṣèyí náà, ó ti ṣèyí náà, wàá ṣẹ̀mí sí, ó ti ṣèyí náà o, ó ti ṣèyí náà, ó ti ṣèyí náà, wàá ṣẹ̀mí sí, ó ti ṣèyí náà o. Ìbálòdé ètò ni o, Olúwa tó mi sí àjọkẹ́ Jojolo Olodumare, mo rí bá fọlọ́run ọba. Àkégbé níjọ́rò sun mọ̀rímọ̀rí tó mọ̀rí gbogbo ọmọ adarí urun. Aya òsín lóye gbéra ńlẹ̀ òdìdí ọdún ẹ lóde. Màmá Ani ni mo ń ké sí lọ́wọ́ gbéra ńlẹ̀ òdìdí àṣeyí ṣàmọ́dún. Màmá Adéròǹkẹ́ òsín lóye ní sọjọ́ bí lónìí. Aya Adébáyọ̀ o, aya òsín lóye kó pẹ́ láyé o, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Happy birthday to you o, Elizabeth Ọláyínká Ọlátúndùn Ọ̀sìnlóye ni mo ń ké pè lọ́wọ́lọ́wọ́. Èní ní sọjọ́ bí rẹ, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lágbára ọba dání wáyé. April 29 náà ni ọmọ dára ó tẹjọ́ arẹwà lóbìnrin ni. Gbogbo Ọláyínká tí mo mọ̀ ń lólówó lọ́wọ́. Ọláyínká ṣe èèyàn púpọ̀ púpọ̀ ní dúníyàn. Orí o, Ọlátúndùn járelé òwúto, òwúto tó ròdùn joyin lọ. Èèyàn tí ó rè bẹ́ẹ̀, mo lẹ́ni tí ó rè bẹ́ẹ̀ kó mọ́ ṣàfihàn o. Òwú nílé o, owó òdùrọ̀ máa sunkún gbàdé o. Wọ́n sì mọ̀ pé bàbá rẹ̀ ọmọ sọ̀rọ̀ gboyè. Àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n fi ń gboyè nílẹ̀ Òwu. Òwu kì í ṣèkà, Òwu kì í jà, bẹ́ẹ̀ ni wọn kì í ránró àwí mẹ́nu kúrò ní tòwú nílé ọmọ lábẹ́rìnjọ. Ọmọ àsòro dìtẹ̀mọ́ ni mò ń ké sí lọ́wọ́. Ilé ọmọ ayé rẹ̀. Orí o, Òwu nílé bàbá tó bí ọlọ́mọ. Òwu ni ó ọmọ àsunkún gbàdé, ọmọ sọ̀rọ̀ gboyè. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọmọ lágùn àrè wọ́n mọ̀ pé bàbá rẹ̀. Ó mọ̀ pé bá a ti lówó là ń ṣẹ̀ṣọ́, bí bàbá yìí ti lówó ni wọ́n ṣoge mọ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ewé yéwé, ọmọ egbò yégbò. Orí o, ǹbámọ́lé olóòlà tó kọlà àtẹ́lẹwọ́ nílé bàbá tó bí ọlọ́mọ bá lọ re edúpẹ́ owó abẹ. Èèyàn kò ní gbowó là lọ́wọ́ Òwu. Èèyàn tó bá gbowó là lọ́wọ́ Òwu gbẹ̀gẹ̀dẹ̀ la bẹ́ ń bẹ́ wọn lọ́wọ́. Ọmọ amọ́lẹ́sẹ̀ bí àlárí ni mo ń ké sí lọ́wọ́. Àlárí ìmọ́lẹ́sẹ̀ ó ń wo ọmọ ilé ọba nílé arọ́. Adéyínká o, ṣóun fọkàn bẹ́wí mi lọ kó pẹ́ láyé. Torọ́dún onídé ká mọ́ ṣe rọ́mọ òbí lórí àtẹ. Lọ́dọọdún ló sì mọ bẹ́ẹ̀ lágbára ọba dání wáyé. Ọdọọdún ni láńsó lógúnlógún, ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀n lọ́dọọdún ló mọ bẹ́ẹ̀ lágbára ọba dání wáyé. Adéyínká kú ọdún o, Aya Adédayọ̀ kú